Number to move to the American 973 342 415 973 342 415 973 342 415 973 342 415 ní báyìí mi ìfẹ́ bèrè question kankan mọ́ nítorí pé àsìkò ti lọ bẹ́ẹ̀ làwọn olólùfẹ́ yóò jẹ́ gbádùn ẹjọ́ kí ló dé Christy Akinlọ ó ní the man is very handsome ó ní ẹ handsome ó ní ẹ ṣe o Christy Akinlọ thank you so much God bless you èrò pọ̀ lóríṣiríṣi dé Ṣọlárájí wọn ní kìnkìn oh my god ibo ni màá ti bẹ̀rẹ̀ Ismail Sanni Tunde Steve Lanke Olaniyi sọ̀rọ̀sọ̀rọ̀ làwọn náà wọ́n ní tọ́ńpọ̀ pé ó ṣe báyìí pé kìnkìn o Tunde Steve Ayọ́ntẹ́jú bàbá mi Ayọ́ntẹ́jú Àlùlà Fọmọ Onílùsà o ẹ ṣé o wọ́n ní kìnkìn ọ̀gá wa ni wọ́n ní nílùú ní Nàìjíríà. Hello. Wọ́n ti ń pè wọlé.